ẹ jẹ́ kí n mọ̀ kí ẹ̀yin olólùfẹ́ àkàndá ọ̀rọ̀ Awíkonko káàbọ̀ sí ìkànnì ìkórìtà kò yé mi kí n sì fi àkókò yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àmọ̀ràn ìyànjú lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ẹ̀ ń bá mi fún àwọn tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Ọlọ́run ò ní fi wá wọ́n ra wa. Ìkórìtà kò yé mi fún tàkókò yìí ọlágbára díẹ̀ tí ò bá lágbára púpọ̀. Mo fẹ́ kí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n bá ń fi ara balẹ̀ láti fiye gbé ká lè jọ mọ irú ìmọ̀ràn tá a fẹ́ fún ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Gẹ́gẹ́ bí ìṣe mi, ẹ jẹ́ kí n kà á bónítọ̀ ń ṣe fi ṣọwọ́ sí mi. Ó ní ẹ kú ọjọ́ mẹ́ta ṣá o. Ilé àti ẹbí ń kọ́. Mo mà ní ìṣòro kan tó ń dààmú ọkàn mi nì. Mo ro ọ̀rọ̀ náà títí kò yé mi. Àwọn ọ̀rẹ́ mi ti fún mi lóríṣiríṣi ìmọ̀ràn. Ṣùgbọ́n síbẹ̀ náà mo pinnu láti fi àtẹ̀ránṣẹ́ yìí ṣọwọ́ sí fún ìyànjú tó jinlẹ̀ tí ẹ máa ń fún àwọn èèyàn lórí ètò ìkórìtà kò yé mi. Èmi náà kọ́ o, Ọlọ́run ọba ni o. Ǹjẹ́ kò ní yà yín lẹ́nu sà pé ìyá ọkọ mi ní ìṣòro mi? Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ kẹ́. How do you know? Bó o lẹ́sìn mọ̀ ọdún méjì sẹ́yìn ni ọkọ mi mú màmá ẹ̀ wá láti máa gbé pẹ̀lú wa. Èmi náà ò sì rí nǹkan tó burú níbẹ̀. Ó tún wá bọ́ sí àsìkò tí mo ẹ̀sẹ̀ bímọ. Bá a ṣe fìyẹn káwọ́ nìyẹn o, pé kí màmá máa bọ̀ láti wá bá wa ṣe tọlọ́jọ̀jọ̀ ọmọ. Ìtì ọ̀sọ́kọ́, èmi ò sí nínú ìyàwó tó máa ń rí ìyá ọkọ fín o. Bẹ́ẹ̀ ni mi ò sí láàrin ìyàwó tí kì í fẹ́ rí ìyá ọkọ. Torí ìgbàgbọ́ mi ni pé èmi náà yóò di ìyá ọkọ lọ́jọ́ kan. Ìtọ́jú tó yẹ kí n fún màmá tó bí mi nínú ni mò ń fún wọn. Èyí sì máa ń mú inú ọkọ mi dùn. Ó ní òun ò tilẹ̀ mọ̀ wípé àwa méjèèjì lè gbé papọ̀ pẹ̀lú ìrẹ́pọ̀ tó bẹ́ẹ̀. Àwù ṣe bí màmá kan ló bí èmi náà, báwo ni n ò ṣe ní lè bá ìyá ọkọ mi gbé? Tàbí tí n ò ní fẹ́ kí ìyá ọkọ mi jèrè ọmọ rẹ̀, ṣe bẹ́mi náà fẹ́ jèrè àwọn ọmọ tí n bá bí. Ipò kejì lọkọ mi wà nínú àwọn ọmọ màmá ẹ̀. Obìnrin làkọ́bí. Ọkọ mi ní àbúrò mẹ́ta tó ti fẹ́yàwó tàbí lọ́kọ. Ṣùgbọ́n mo ṣàkíyèsí pé màmá fẹ́ràn àwọn àbúrò ọkọ mi ju ọkọ mi lọ. Kì í ṣe pé àwọn àbúrò ọkọ mi náà ò lówó lọ́wọ́ o. Méjì nínú wọn jẹ́ tíṣà. Local government lèyí tó jóbìnrin nínú wọn ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n oníṣòwò agbaṣẹ́ṣe lọ́kọ tèmi. Ọlọ́run sì bùkún díẹ̀ ju àwọn àbúrò lẹ́yìn rẹ̀ lọ. Ìgbà tí ìyá ọkọ mi ti dé báyìí ló ti máa ń dárò pé báwo ni ò bá ti dùn tó kí àwọn àbúrò ọkọ òun ó wà ní ipò ìdára tí èmi àti ọkọ mi wà. Àti pé ó yẹ kí ọkọ mi mọ fún àwọn àbúrò rẹ̀ lówó kó sì máa ràn wọ́n lọ́wọ́ ju bó ṣe ń ṣe lọ. Èmi sáà máa ń ṣe bí ẹni pé n ò gbọ́. Mi ò sáà lè ṣe ara mi léṣe torí mo fẹ́ tẹ́ ẹ bí ọkọ lọ́rùn. Ẹnu ọjọ́ mẹ́ta yìí ni mo wá ṣe àkíyèsí nǹkan kan. Tá a bá ra bọ́ǹfìtà agolo kan sílé, oṣù kan la fi ń mú tẹ́lẹ̀ torí ojoojúmọ́ kọ́ là ń mu tíì. Ṣùgbọ́n látìgbà tí màmá ti dé, agbára káká ló fi ń kọjá ọ̀sẹ̀ kan. Kò yé mi. Mi ò sì mọ àkókò tí màmá mu tíì. Àwọn ọmọ mi ò sì tí ì dàgbà. Tí n bá sọ wípé bóyá àwọn ni wọ́n mú ẹran ńkọ́, mo máa ń dín ẹran sílé ni. Oríṣiríṣi dẹ̀ ni wọ́n, bí ẹja, ẹran, tọ́kì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni mo máa ń ní nínú fíríjì. Torí pé anytime làwọn ọ̀rẹ́ ọkọ mi lè wá láì sọ fún wa. Oúnjẹ ni wọ́n dẹ̀ kọ́kọ́ máa ń béèrè. Àfi bó tún ṣe di pé ẹran, ẹja àti tọ́kì ń joro nínú fíríjì. Oṣù kan àbọ̀ tàbí méjì la fi ń jẹ tẹ́lẹ̀. Èyí tó ká mi lára jù ní ti ráìsì. Ọjọ́ kan tí mo dé láti ibi iṣẹ́ tí mo fẹ́ ṣe ráìsì ni mo rí i pé àpò ìrẹsì ti fìdí jálẹ̀. Ìrẹsì àpò kan tó jẹ́ pé tá ò bá fi tọrẹ ó máa ń tó oṣù mẹ́fà, ó máa ń tó oṣù mẹ́ta dáadáa. Ọṣẹ ìwẹ̀ ńkọ́, ọṣẹ ìfọṣọ, bíi kó dín méjì, mẹ́ta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí ń ká mi lára gidi ní sà. Mi ò dẹ̀ mọ bí mo ti máa sọ fún ọkọ mi kó má bàa dàbí ẹni pé ṣe ni mo ń pe màmá ẹ̀ lólè. Ẹlẹ́ran ara ni mí nà ó. Èmi ni mo sì ń ra púpọ̀ nǹkan tí wọ́n mú yìí. Báyìí ni mo bẹ̀rẹ̀ sí ní kanra nínú ilé. Ìrọ̀lẹ́ ọjọ́ kan sà, mo wọnú yàrá tí màmá ń sùn. Mo sì lọ tú ẹrù wọn.
ohun tó jẹ́ kí n rí èyí ṣe ni pé ọkọ mi ti gbé wọn lọ sí ọsibítù fún àyẹ̀wò. Mo bá tú ẹrù màmá wò. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí mo bá oríṣiríṣi nǹkan tó ti ń sọnù nínú rẹ̀. Wọ́n di bọ́ǹfìtà sínú nylon. Bẹ́ẹ̀ ni ìrẹsì, ẹran díndín, gàrí, ọṣẹ àti ẹ̀wà. Wọ́n di gbogbo ẹ̀ sínú àpò ṣaka. Ẹ̀mí kan kọ́kọ́ sọ pé kí n gbé e. Ṣùgbọ́n mo tún dúró. Bẹ́ẹ̀ ni mo di gbogbo ẹrù yìí padà tí mo sì sojú fóró. Sí ìyàlẹ́nu mi sà, ìyàwó àbúrò ọkọ mi ló jí wá sílé wa láàárọ̀ ọjọ́ kejì pé òun wá kí màmá. Ìgbà tó fẹ́ máa lọ, màmá gbé sakasaka náà fún. Wọ́n sì kó aṣọ bíi 2 mẹ́ta lé lórí pé kó jọ̀wọ́ kó bá wọn fọ aṣọ yẹn. Mi ò tún fẹ́ fi wàhálà aṣọ fífọ̀ kún èyí tí ìyáálé rẹ̀ ti ń ṣe níbí. Bó ṣe gba sakasaka náà sà, ara ẹ̀ ò balẹ̀ mọ́. Màmá ní kí n jẹ́ káwọn ó sìn ín sọ́nà káwọn ó lè ráàyè nasẹ̀ jáde. Mr. Àkàndá o, kìí ṣe kan kìí ṣe méjì tí màmá ti ń jí oúnjẹ mi fún àwọn ọmọ ẹ̀. Ìrètí wọn ni pé ọmọ wọn ló ń fún mi lówó, láì mọ̀ pé lọ́pọ̀ ọgbà èmi ni mo máa ń ra gbogbo ẹ̀. Iye tó bá wu ọkọ mi ló máa ń fún mi. Ọ̀rọ̀ yìí ti sú mi pátápátá o. Ohun tí mo lè ṣe kò yé mi. Ṣé kí n kúkú palẹ̀ àwọn oúnjẹ mi mọ́ sínú yàrá? Àbí kí n kúkú la ọ̀rọ̀ mọ́lẹ̀ fún ọkọ mi? Àbí ìyá ọkọ mi gan ni kí n sọ́kò lójú? Mo ti dé ìkóríta kò yé mi sà. Ibo ni kí n yà sí? Tó gẹ́gẹ́ bí ìṣe mi lórí ìkànnì yìí, èmi kọ́ ni wọ́n sọ ibi tí ẹ máa yà sí. Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń gbọ́ wa, àwọn náà ni wọ́n sọ ibi tí a máa yà sí. Tó ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin olóye, ẹ̀yin onímọ̀, ẹ ti gbọ́ kí n tó gbọ́. Kí ni kí arábìnrin yìí ó ṣe? Kó pe màmá kó sọ fún wọn ni? Àbí kó pe ọkọ ẹ̀ kó ṣàlàyé? Ṣé kò ní dàbí àdúrún mọ́? Ìkóríta mẹ́ta tí dààmú àlejò. Ìkóríta kò yé mi lọ́wọ́ àyè mo ní kó yà sí. Ẹ má gbàgbé comment section, òun náà ní kẹ́ bá wa fi ìdáhùn sí. Arábìnrin yìí yóò wo bẹ̀. Bẹ́ẹ̀ ni ìmọ̀ràn yín, ìyànjú yín yóò rí kà níbẹ̀. Èmi náà ó sì rí pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́yin náà bá ní ìkóríta kò yé mi, ẹ lè fi ṣọwọ́ sí mi gẹ́gẹ́ bí text message lórí WhatsApp number mi +1 937 969 0257 +1 937 969 0257. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe sórí channel yìí, ẹ bá wa share àwọn fídíò yìí. Ó lè má kan ẹ̀yin lónìí, èyí lè má kan ẹ̀yin. Yóò kan àwọn ìdílé kan tírú ẹ̀ ń ṣẹlẹ̀ sí lọ́wọ́. Yóò rọ àwọn kan lọ́kàn. Yóò tan ìmọ́lẹ̀ sínú ayé àwọn èèyàn kan. Bẹ́ẹ̀ ṣe ń subscribe, bẹ́ẹ̀ ṣe ń kọ́mẹ́ǹtì, bẹ́ẹ̀ ṣe ń bá wa share rẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí iná tán wò yín. Wàhálà àti ìdààmú ò ní dé bá yín. Ìkóríta tí dààmú àlejò, ìkóríta kò yé mi tí èèyàn dé tí gbẹ̀mí ara rẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀kankan nù wá ó débẹ̀. +1 937 969 0257 +1 937 969 0257. Ẹ ṣé, ó dàbọ̀.